kábíyèsí o ikú ńlá tí ń rún gbogbo alágbára léègùn dàmúdàmú onírìkìṣí tó nírìkìṣí fi ń jẹ́wọ́ kọ̀kọ̀ ní gbangba darí afẹ́fẹ́ darí ohun gbogbo ibi afẹ́fẹ́ tí ń bọ̀ kúkú sẹ́ni tó yé ibi afẹ́fẹ́ ń lọ kúkú sẹ́ni tó mọ̀ ọba tó fojú pupa ṣèrí bọ́mí fálá ìgbọ̀rọ̀ ni mò ń ké sí lọ́wọ́ ọba àjàbí ìjìwọ̀lú ọba òkè ní gbókẹ́rù bára ọ̀nà ni mò ń ké sí lọ́wọ́ ẹni tí ó pẹ́ pàjánù kú ni ó sọ pé rìn ò sí òwú ọ̀rì olùdáyé ìwọ kọ́ṣọ́ àjànà kú tí mi gbogbo ayé kìjì ọlọ́run ajílé tètè lórí ọjọ́ kí gbogbo ọjọ́ tó mọ̀ yọ ìwọ lọ lágbára ńlá tí ń gbàgbára lọ́wọ́ alágbára ayé tí ń fagbára níní lára ìwọ lọ pátẹ́rẹ́rẹ́rẹ́ tó kọlẹ̀ tó kọrùn ìwọ lọ wàrà òjò tí ń bo nílé ìmọ̀lẹ́rù ó yá ẹ bá mi ká lọ ó wá dílé rẹ Elédùmarè ọba ńlá ọba tí ń gbàdọ̀ balẹ̀ ọba mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun ẹ bá mi kálá mọ̀rí àkọ́kọ́ ọmọdé máa pé mo kólúdáyé o mo káṣẹ̀dá ọ̀run mo kí ọ gbìngbìngbìngbìngbì mo wá kí ọ jíwìjíwì ìlẹ̀kẹ̀ awúwo mọ̀ṣẹ́ gbé ìwọ ni mo ń ké sí lọ́wọ́ mo kó lórúkọ tó ju orúkọ lọ mo kọ́ bá tọ́run ògbà tó fa ayé ṣàpótí ìtìsọ ìwọ ni mo ń ké sí máa pé mo kó nílé ńlá o mo kálágbàlá òkú mo kọ́ bá ti ń jẹ mímọ́ mo kọ́ bá ti ń mu mímọ́ mo kọ́ bá ti ń sọ mímọ́ mo kọ́ bá ti ń wọ mímọ́ mo kọ́ bá tó fi mímọ́ ṣaṣọ búra mo kí ọba mi aláfúnfún gbòókọlẹ̀ akọ́dá ayé o ìbà àṣẹ̀dá ọ̀run o ìbà fọ́ba tó tẹ́lẹ̀ bí ẹni tẹ́ni ẹni tó ta sọ́mọ̀ bí ẹni táṣọ mo kí ọ ògbénu múdí aṣọlá mo kí ọ ògbénu adélébọ̀ aṣògo ọ̀pọ̀ ọ̀rẹ́ ọba tọ́run ìgbà tó fayé ṣàpótí ìtìsẹ̀ ni mo ń ké sí ọba tí kì í kú mo kí ọba tí ń pa Ísírẹ́lì mọ́ tí kì í sùn ọba tí ń pa gbogbo ayé mọ́ pátápátá pẹ̀lú gbogbo ọ̀dádá àkọ́kọ́ ìwọ ni mo ń ké sí lọ́wọ́ ọba tó dálẹ̀ tó dókè ọ̀rí ọba tó dóhun gbogbo ọba tí ń yọba mo kí ọ náà ọba tí ń fọba jẹ ìwọ lọba tí ń yọba lóyè ọlọ́run ni ọlọ́run àwọn ọlọ́run ọ̀rí ọba àìkú ọba àìṣà ọba tí kì í tí ọba tó lọ kọrin kéṣì ọba tó lọ títí láíláíláíláí ọmọdé o mo ló tún yá ẹ bá mi ká lọ ọ̀rí ọmọdé máa pé mo súnmọ́ bá níwọ̀n ègbèjì mo jìnnà rere sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà orí arọ́bà fún ìlọ́bà pa máa pé tó kábíyèsí ni mo ń ké sí lọ́wọ́ ọ̀rí máa pé mo kólúdáyé o mo káṣẹ̀dá ọ̀run ọ̀rí gbogbo ọba pátápátápátá mo rírí Elédùmarè ire ọba ńlá ọba tí ń gbàdọ̀ balẹ̀ ọba ni ó ṣe mọ̀wé lọ́ba wọn nílẹ̀ Oǹdó arọ́mọlárùn ní kìjẹ̀ṣà ń jẹ́ o Aláàfin ló di gbogbo ọ̀yọ́ mu ọ̀nìrìṣà lọ́ba nílé Ifẹ̀ Òbí lọ́ba nílẹ̀ Ẹ̀gbò Ìgbè lọ́ba nílẹ̀ Ẹ̀gbò Sọ́tà ló di gbogbo arẹwà mú èmi ò ríro Elédùmarè ire ìwọ lọ́ba tí ń gbàdọ̀ balẹ̀ ọba tí ń pa ní tẹ́nìkan ò lè pa ẹni tí ń mú ní tẹ́nìkan ò lè mú ọba tí ń jí ní tẹ́nìkan ò lè jí ìwọ la wo ní tẹ́nìkan ò lè wò ìwọ la pe ní tẹ́nìkan ò lè pè ìwọ la kí ní tẹ́nìkan ò lè kí ìwọ la kí ní tẹ́nìkan ò lè kí ọba tí ń tú ní tẹ́nìkan ò lè tú adé ní tẹ́nìkan ò lè dé arọ ní tẹ́nìkan jí ní tẹ́nìkan ò lè jí apani tẹ́nìkan ò lè pa owó ní tẹ́nìkan ò lè wò apani ajíni amúni adéni báàmì àgbàlagbà tó ju gbogbo àgbàlagbà orí Supersonic ọba yára bí àṣà ìwọ ni mo ń ké sí lọ́wọ́ máa pè ọ́ ní Sàngírí ọ̀làgírí kàkà ìwọ lọ́ba tó rúkọ rẹ̀ wó ní Jẹ́ríkò ni mo ń ké sí ẹ̀kún ọkọ̀ Fáráò ọ̀rí ara ńlá ni ó tó ju bọ́ǹbù lọ àtàbàtúbú Elédùmarè ìwọ ni mò ń ké sí lọ́wọ́ bá mi òwúwọ́ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ ìjà ẹ bá mi káṣáájú ogun ẹ bá mi kí akẹ́yìn ogun ẹ bá mi kó lórí ogun ọ̀rẹ́ ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyàtì ìwọ ló rán ọmọ lájò wọlé dánmọ́ bá mi ìwọ ló rán ọmọ lájò ṣíwájú ọmọ dájò ọ̀rẹ́ ìwọ ló gbé ní nídàkẹ́ mò ń ké sí lọ́wọ́ ọ̀rẹ́ ìwà arógun mọ́ ti dì ní ọ̀rẹ́ mo kí ọ̀nà olórí ogun ọ̀rẹ́ ọ̀kan lé ló ṣàgbé mo kí ọ̀nà olórúkọ ńlá o wọn kò tí lẹ́yìn tó funfun kì í kú gbé kọ̀rẹ́ nu
báńkì yágbó àjò ọkùnrin kàkàkàkà jọ̀rọ̀jọ̀rọ̀ tí ń gba gbogbo èèyàn lẹ́rù ọ̀rí ṣebí wọ́n la adarúgbó ọjọ́ adarúgbó má tẹ̀pá ìwọ́n àdàgbà má pàrọ̀ owó yìí. You are the Jehovah Nissi, Jehovah Jireh, ìwọ ni Elohim, Adonai, ọ̀rí ìwọ lọ́ba tí ń gbàdọ̀bálẹ̀ ọba, ìwọ ni the Rose of Sharon, the Lily of the Valley, orúkọ rẹ̀ ń jẹ́. You are the Lion of the tribe of Judah, I am that I am, you are Alpha and Omega. Ọba, you are bigger than the biggest and you are mightier than the mightiest. Olórúkọ tó pọ̀ níyàn, olórúkọ tó jẹ gbàgbèjì lọ, ìwọ lórúkọ tó ju orúkọ lọ. Kìkì tán ni yín Ọlọ́run òtítọ́, kìkì tán ni yín Ọlọ́run òdodo. Ọ̀rí a kì í ṣe é mọ̀ tí wọ́n bá béèrè wípé ta lẹ́ni tí fúnrin ìríkẹwà orúkọ Ọlọ́run ẹ mọ̀ pé adé ọmọ adé ni èmi ọmọ adé ní gbàgbé. Bàbá ti pa mí lórúkọ dà ó ti sọ mí lórúkọ tuntun, èmi ní adé oríkì Jésù tí fúnrin.